Dédé ìwòyí ẹ̀yin ènìyàn wa tí ń bẹ nílé lóko lọ́nà àti lẹ́yìn odi. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò ní ẹwà èdè Yorùbá. Lórí ètò lónìí, a máa ka ìwé alárinrin ní Igbo Olodumare tí àgbà òǹkọ̀wé ní Bàbá D.O. Fagunwa kọ. Orúkọ tèmi ni Adéyẹmí ọmọọba, ọmọ wọn níjẹ̀bú alárẹ̀. Bẹ́ẹ̀ ti rí, èmi nìkan kí mo wóde lónìí o. Aya mi, ayaba Adéròǹkẹ́ ń bẹ níkàlẹ̀. Ẹ kú kàlẹ̀ o ẹ̀yin ènìyàn wa. Ẹ fìdílé nǹkan, ẹ wá nǹkan fìdílé láti máa bá wa gbádùn ètò náà. Lójú ewé kìíní, ìbẹ̀rẹ̀ olówó ayé. Lọ́sàn gangan ìjọ́sí, nígbà tí mo jẹun ìkejì tán, mo kúrò nílé mi, mo bọ́ sí ẹ̀yìn odi. Mo gun orí àpáta ńlá kan lọ. Nígbà tí mo sì dé òkè lọ́hùn tán, mo bọ́ sí abẹ́ igi kan tí ó wù sí orí àpáta náà. Mo jókòó, mo lé góńgó. Bẹ́ẹ̀ ni oòrùn náà mú gidigidi. Ara ọmọ aráyé gbóná bí ìkòkò èlùbọ́. Òógùn bo ara gbogbo ènìyàn, àfi bí ẹni wípé wọ́n bu omi sí ara ni. Èmi náà bọ́ aṣọ ara mi sílẹ̀, àfi ṣòkòtò ló kù sí ìdí mi. Èmi tí mo ti dé fìlà sórí, tí mo tẹ fìlà mi síwájú kọ̀ǹgọ́. Mo ṣí fìlà kúrò lórí. Ní àtàrí mi, àtẹ́gùn àlàáfíà sì ń fẹ́ sí mi ní ìpàkọ́. Ọ̀sán pọ́n gidigidi. Àwọn àgbẹ̀ pàápàá ti sá kúrò ní oko. Wọ́n ń rẹ́rìn nínú ahéré. Aláàárù kò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ń mí ẹlẹ bí wọ́n ti ń gun orí òkè. Ojú ọ̀nà lé bí òkúta, gbòǹgbò lé bí ìdáró, ilẹ̀ pupa bí epo. Etí ṣòkòtò funfun bàjẹ́, etí ẹ̀wù agbádá di pupa. Àánú àwọn ọmọ onímọ́tò ṣe mí. Ara wọn kún fún èérí. Ó dàbí ewéko ojú ọ̀nà. Àwọn tí ó sì jókòó sí ẹ̀yìn ọkọ̀, àwọn wọn nìkun àtíkè ìjọ̀gbọ̀n. Wọ́n pupa bí ẹ̀gbẹ́ ògiri. Eruku bo ọmọ aráyé gbogbo. Ogunlọ́gọ̀ àwọn ẹ̀dá alààyè ni wọ́n mọ̀ pé òòrùn náà mú. Àwọn aláǹgbá ń sáré. Ara wọn ń dún ọ̀ràn-ọ̀ràn lórí ewé gbígbẹ. Àwọn ẹyẹ ńlá kò sì ké mọ́, nítorí mo ti gbọ́ igbe ẹ̀lúùlú. Mo ti gbọ́ ohùn àdàbà. Ẹyẹ àgbé ti ké. Àlùkò ti sọ̀rọ̀. Olúkúlùkù wọn sì ti dákẹ́ minimini sí ibi tí Olódùmarè sọ wọ́n lọ́jọ́ sí. Àfi àwọn ẹyẹ kékeré gbogbo tí wọn kò tóbi ju alápáǹdẹ̀dẹ̀ lọ. Àwọn ni wọ́n ń fò síhìn fò sọ́hùn, tí ara wọn kò sì balẹ̀ bí ewé ojú omi. Wọ́n ti orí igi dé orí igi bí wọ́n ti ń ké bí ọmọ adìyẹ. Bẹ́ẹ̀ ni èmi rọra jókòó ní tèmi, tí mò ń wo ojú ayé, tí mò ń ronú nípa àwọn ọmọ ènìyàn. Nítorí onírúurú àwọn ọmọ ènìyàn ni mo ti bá pàdé rí. Àkókò ìgbà tí mo sì ń sọ̀rọ̀ yìí, àkókò pàtàkì ni ó jẹ́ ní ìgbésí ayé mi. Nítorí ìgbà náà ni bàbá mi pa ojú dé, tí ó ré kọjá òkè odò, tí ó sì kí ayé pé ó dìgbò ṣe, tí àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin. Ọ̀rọ̀ náà dùn mí dé inú egungun, nítorí bàbá mi kò rí bẹ́ẹ̀ nínú àwọn ọkùnrin. Òun àti ìyá mi fẹ́ràn ara wọn tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n fi àpẹẹrẹ lélẹ̀ fún àwa ọmọ. Èyí ni èmi, Adéyẹmí Ojúọlápé àti Ọmọ́túndé. Rìṣẹ́lì Ọ̀ṣúyọmí tí í ṣe ìyá mi jẹ́ obìnrin tí ó fẹ́ràn baálé rẹ̀ tí ó sì fẹ́ràn ọmọ.
Obìnrin rere. ọ̀pọ̀lọpọ̀ àánú ní ń bẹ nínú ìrojú ìyá mi. Ìyá mi ń bẹ, ṣùgbọ́n bàbá mi ni kò sí. Ṣùgbọ́n ọ̀ràn ikú bàbá mi dùn mí gidigidi nítorí pé wọ́n ṣe fún mi bí bàbá ti ń ṣe fún ọmọ. Èmi náà sì sa ipá mi dé góńgó kí wọ́n lè bá mọ̀ wípé mo mọ ohun tí wọ́n ṣe fún mi. Bẹ́ẹ̀ ni onírúurú nǹkan ńlá gbogbo ni mò ń rò nínú ara mi pé bí bàbá mi ò bá tètè kú, n ó ṣe bàbá mi lóore. Nítorí bí ènìyàn tilẹ̀ wọ aṣọ àkísà tí olúwa rẹ̀ ń da aṣọ aláṣọ bora, ṣùgbọ́n tí olúwa rẹ̀ kò bá gbàgbé àwọn ẹni tí ó bí, Olódùmarè náà kò ní gbàgbé wọn. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n bí èmi ti ń ronú wọn nì, èdè ẹlẹ́dàá yàtọ̀ sí tèmi, bẹ́ẹ̀ ni ẹlẹ́dàá gbọ́n jù mí lọ. Ìgbà tí ó sì di òwúrọ̀ ọjọ́ kan báyìí, wọ́n wí fún mi wípé bàbá mi ti lọ sí ọ̀run alákejì. Bẹ́ẹ̀ ni ìbànújẹ́ da orí mi kọ odò, tí ara mi gbóná bí ìsasùn orí iná, tí inú mi dàrú bí ìgbà tí ẹ̀fúùfù bá ń fẹ́ igi oko, tí ayé sú mi bí àkísà ẹlẹ́gbin, tí ọ̀run sì dára bí wúrà lójú mi. Ìwọ̀nyí ni mo bẹ̀rẹ̀ sí ní rò ní ọ̀sán gangan ọjọ́ tí mò ń wí yìí, lẹ́yìn ìgbà tí mo ti kúrò nínú ilé tán, tí mo lé góńgó lórí àpáta. Àṣé bí èmi ti jókòó wọn nì, ẹnìkan ń bẹ ní igbó ṣúrú kan lẹ́bàá ọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ ni èmi kò mọ̀ tẹ́lẹ̀ ní tèmi. Jáfara léwu. Jíjókòó ni mo jókòó tí mò ń wo iwájú. N kò sì wo ibi kọ́lọ́fín tí ó wà ní àyíká gbogbo. Ìbá ṣe pé mo mọ̀ ni, èmi ìbá ti tètè kọrí sí ọ̀nà ibòmíràn, kí n jókòó sí ibi tí ẹnikẹ́ni kò lè rí mi. Fẹ́ ronú lákòókò náà ni, n kò sì fẹ́ kí ènìyàn dí mi lọ́wọ́ rárá, nítorí àkókò iṣẹ́ ni iṣẹ́ yẹ ní ṣíṣe. Bẹ́ẹ̀ni. Àkókò ìjà ni ìjà yẹ ní jíjà. Àkókò ẹkún ni ẹkún yẹ ní sísun. Àkókò ayọ̀ òní ayọ̀ yẹ ní yíyọ̀. Ẹni tí ó ń lọ sí àwùjọ tó dé fìlà ará oko, tí ó sì wọ ẹ̀wù ẹni tí ń rin ìrìn àjò, tó wá sán ìbàǹtẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ọdẹ, eléyìí ní ti gbé ẹbọ kọjá oríta. Nítorí náà, bí èmi ti ń fẹ́ ronú lákòókò náà, n kò fẹ́ kí ẹnikẹ́ni ó dí mi lọ́wọ́ rárá. Ṣùgbọ́n bí mo fẹ́ bí mo kọ̀, ọkùnrin náà yọ sí mi dandan. Inú bí mi gidigidi, mo fa ojú ro bí ẹni tí ebi ń pa, mò ń pòṣé bí ẹni tí ìyà ń jẹ. Mo di ẹnu dúdú bí ọmọ ọ̀dọ̀ tó fàwọ̀ oúnjẹ tí kò lè sọ fúnni, tí ó rìn káàkiri ẹ̀gbẹ́ ògiri, tí inú ọmọ náà sì dàrú bí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ìdí ẹmu inú ságo. Ní ìgbà tí ọkùnrin náà kí mi, èmi náà rọra dá lóhùn. Ó jàre, nítorí kí ọ̀rọ̀ mi má bàa dàbí àṣejù, kí wọ́n má bàa sọ olúwa rẹ̀ lórúkọ, kí wọ́n má wí pé olúwa rẹ̀ kì í ṣe ọmọlúàbí. Eléyìí náà ló jẹ́ kí n ṣe ojú ayé ní tèmi, nítorí kíkí tí mo kí kò ti inú mi jáde rárá. Títí di ọjọ́ mẹ́jọ tí a ó tún mọ pàdé láti mọ ka ìwé aládùn ni, èmi a mọ̀ wípé lóṣì báyìí lábí a mọ̀ ń jọwọ́ ọmọ rẹ̀ sí. Ará kan kì í bá wọn pagi ìbúlẹ̀, bẹ́ẹ̀ sì ni àgbà àwòdì kì í bá wọn kúkú èéfín. Àti èmi àti ẹ̀yin àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ń bẹ nílé, lóko, lọ́nà àti lẹ́yìn odi, àwa ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́ láṣẹ Èdùà. Àmín.